ìyàn máa wálé, ìyàn máa wálé, ìyàn máa wálé, ìyàn máa wálé lọ́bọ̀ ń jòrò ilẹ̀ yìí. Ìyàn máa wálé, ìyàn máa wálé, ìyàn máa wálé, ìyàn máa wálé, ìyàn máa wálé lọ́bọ̀ ń jòrò ilẹ̀ yìí. Ìyàn máa wálé. Ẹ má fòrò ṣe yẹ̀yẹ́ o, tí gbogbo wa ní, tí gbogbo wa nílẹ̀. Tí má fòrò ṣe yẹ̀yẹ́ o, tí gbogbo wa ní. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè, hallelujah o. Èèyàn wọn ní Dr. Mọ̀ọ́dù àgbà. Mo kí ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run ẹ̀bẹ̀ Elédùmarè kò ní fi ọ̀kọ̀ọ̀kan wa sílẹ̀. Mojúbà lọ́wọ́, mojúbà kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run, mojúbà lọ́wọ́ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Mo kí ẹ̀yin àgbàlagbà o. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ bùn yín ní ìwúlò ewé kan tí a mọ̀ sí ewé rínrin. Ewé rínrin, ewé rínrin, ewé rínrin. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ni ló mọ ewé yìí. Ẹlòmíràn mọ orúkọ tó ń jẹ́, ẹlòmíràn ò mọ orúkọ tó ń jẹ́, ṣùgbọ́n a máa sábà rí i. Bóyá ń rí kọjá ni, bóyá ẹgbẹ́ ilé rẹ ni, àbí ewé rínrin yìí ó fẹ́ràn ibi tó bá tutù púpọ̀. Ewé rínrin yìí ò lè rí ibi tí ò bá tutù. Ibi tó mi bá máa ń dà sí dáadáa bí ẹgbẹ́ ilé, bóyá nú tó bá tutù, ibẹ̀ ni a ti máa rí ewé rínrin tẹ́ ń wò yìí. Bẹ́ẹ̀ sì wá àwọn ewé yìí tẹ́ ò mọ̀ wúlò ẹ̀. Ìwúlò rẹ̀ ó pọ̀ gidi gan, tí mi ò lè sọ tán, ṣùgbọ́n màá sọ ìwọ̀nba díẹ̀ tí ó tètè ṣe yín láǹfààní fún yín nínú ẹ̀. Ọlọ́run Elédùmarè fi agbára àti ìwúlò ńlá sára ewé rínrin. Nínú ewé rínrin yìí gan, ó lé ẹ̀kẹ́ mọ̀ pè ní water-leaf, dípò tí àwọn olóyìnbó fi ń pe ewé gbúre ní water-leaf. Ewé rínrin yìí lé ẹ̀kẹ́ mọ̀ pé water-leaf o, nítorí wípé omi pọ̀ lára ewé yìí ju ewé gbúre lọ. Bẹ́ẹ̀ ni, omi pọ̀ lára rẹ̀ ju ewé gbúre lọ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ènìyàn mi, fẹ́ lọ jìnnà. Báwo la ṣe ń lo ewé yìí? À ń lò fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ṣùgbọ́n à ń lò fún àṣírí bíbò. Ẹ jẹ́ ń fẹ́ mọ́ bá mi ká lọ. Fún àṣírí bíbò owó, yálà bá ṣe mọ̀ wípé àṣírí bíbò ọba àwúre, Elédùmarè ọba ò ní tú wa láṣìírí o. A ò sì ní wá owó tì. Bóyá o nílò owó kan àbí o lówó lọ, tí gbogbo ẹ̀ rí bó ṣe yẹ kó rí, má wulẹ̀ tí lọ yáwó, má yáwó, má tí lọ jẹ gbèsè. Dán kíní tí mo fẹ́ sọ fún ọ yìí wò. Lọ bá mi tú ewé rínrin yìí, bá mi tú kó pọ̀ níwọ̀nba. Wá bá mi gbó, má fi omi sí o, omi tó wà lára rẹ̀ yìí, bá mi gbó, kó wá bá mi yọ ewé ẹ̀ dànù. Bá mi dé ewé ẹ̀ sínú ìsasùn, bá mi ra pọ̀nmọ́. Kí pọ̀nmọ́ ìpọ̀nmọ́ ìgé sí mẹ́sàn-án. Tó bá ti gé sí mẹ́sàn-án, bá mi wá ata ìjọsìn náà níwọ̀nba, bá mi lọ. Bá mi mú, bá mi fi ṣe ẹyin àgíríkì mẹ́rin jẹ, lépo níyọ̀. Bá ṣe máa ṣe eléyìí kò ṣe pàfi dín. Ẹ máa kọ́kọ́ ṣe ẹyin àgíríkì yìí náà, ẹ máa kọ́kọ́ ti ṣe. Tó bá ti jiná, lẹ́wà ẹsẹ̀ fi ṣe àṣejẹ yìí jẹ. Ẹ já sórí òṣùpá, ẹ jẹ́ ká jẹjá mu tí a bá nífẹ̀ẹ́ lé lórí. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, àṣírí wa bò ọ̀nà kan nu. Ọ̀nà wo la tún fi ń gbà lò fáṣírí bíbò? Ẹ bá mi jẹ ewé rínrin yìí kan náà ni. Bá mi kó díẹ̀, bá mi kó púpọ̀ tẹ́lẹ̀ ìsasùn, bá mi kó ẹyin àgíríkì mẹ́rin lé, bá mi da ewé yòókù bò mọ́lẹ̀. Gbé sórí ìsasùn, gbé sórí iná láì fomi sí. Pẹ̀lú ògo lẹ́yìn wákàtí díẹ̀ yóò ti jiná. Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká jẹ àwọn ẹyin náà, ká ṣàdúrà sí, ká mọ̀ nǹkan lé lórí. Òun náà kọ̀ǹfàmù òṣìṣẹ́ fún àṣírí bíbò. Ó di mélòó? Ó di méjì. Ọ̀nà tó tún gbà lo ewé rínrin yìí fún àṣírí bíbò again. Bá mi mú ewé rínrin yìí, bá mi gbó dáadáa. Bá mi yọ omi ẹ̀ sínú ìsasùn kan, bá mi kó ẹyin àgíríkì mẹ́rin sí, tèpótèpó ni o, bá mi kó síbẹ̀.
bá mi dé bá mi fi ṣe kó jiná dáadáa, tó bá jiná tómi gbẹ wọn lára. Ẹ jẹ́ ká mú ká jẹ ẹyin náà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, òun náà ṣiṣẹ́ fún àṣírí bíbò tó kọ̀ǹfàmù. Ẹ̀kẹrin fẹ́ni tó jẹ́ ẹni tí ò bá lẹ́jẹ̀, ó ṣiṣẹ́ fún oògùn ẹ̀jẹ̀ náà. Mi ò rántí dákọ ẹ̀ lára oògùn ẹ̀jẹ̀ tí mo fi kalẹ̀ níjọ́sí. Ẹ bá mi gbó ewé rínrìn yìí láì fi omi sí i, gbó dáadáa. Tó bá ti gbó tán, mix míìkì mọ́ kò mú, ó ṣiṣẹ́ fún oògùn ẹ̀jẹ̀ tó kọ̀ǹfàmù púpọ̀. Ọ̀nà tá ń gbà lo ewé rínrìn pọ̀ gidi gan. À ń lò fún ẹ̀yọ́nú, à ń lò fún àwúre, kólà à ń lò fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ṣùgbọ́n èyí tí Elédùmarè ní tínú mi yọ̀ǹda fún yín nìyẹn. Kò jù báyẹn lọ. Mo kẹ́yìn àgbàlagbà Elédùmarè náà padà lẹ́yìn wa. Ẹ láìkì ẹ ṣí àṣẹ yìí, ó dìgbà kan náà.